Yíwọ́. Ó rò pé mi mọ̀ pé òun yálè àbí. Òun yàn ní kọ̀kọ̀. Òun yàn kọ́ mi lójú. Òun jẹ́ kí n máa mọ̀ pé kò sí nǹkan tí mo lè ṣe sí. Ìgbà tó kù tí mo pé ìwọ ló ń bọ̀ mí. Ìwọ ló raṣọ sí mi lọ́rùn. Owó ẹni mo ná. Bẹ́ẹ̀ni, ó tọ́ ni. Ilé-iṣẹ́ náà ni mò ń bẹ manage. Mi níṣẹ́, mi láàbò. Àgùntì ẹ̀ mọ̀. Bóyá orí mi ló ń lò. Olóṣèbìnrin. Ó fẹ́ fọkọ méjì àbí? Ó bá kúkú gba India lọ. Mo lọ fọkọ méjì. Aṣẹ́wó olóṣì. Mo wá okay o. Have a good day. Oh.